sabo. Wa huji ilayla. Wa kyo bini wani koma bo. Fajara zati wa umeja lisatani. Atide. Alo ba wo bini meji wo. Nidi ahere ne. Wa jara zati nda uma wo. O salama si wa oti foni. Wa la mutu adale ya salama. Zente. Fajala zati nda uma wo. Mabo. Wa salama ti alayla. Wa salama ti alayla. O salama sa wo bini meji. Wa la mutu adale ya salama. Pakola, wani beni. Inna salama ibadatun. Salama ibada. Salama ton salama ni ibada ni esini. Eni oba si ti ku ko le se lo ma. Ola gbe wo ti ku lo fi lenu ati salama. Ba ba gbe Olorun a tun se ibada nu forun fun wa le ri oda lohun. Ni mo ni gbe sare ya sibe ni. Yo mo sare ya sibe o. Mo se wo le igba ti won salama si te ni dawun. Yo se le ibu o le gba ti won salama si ni te ni dawun. Anabi wo la intele ke sa anabi ti wa de to anabi wa ni rodu salam waju yo te ba ti si ninu awon ijo awon kan a tun ti ba yun laye nisin te ba ti si ninu ijo won te ba ki won ni dai lohun emi won bi la mi ke se musulumi ni islam eleyi wo se musulumi musulumi won o gba furasi kori ti o ba ni ri be nti o fi da musulumi ati musulumi na na ni ka salama si la wa àwọn ọba adébi wípé dàgbà àtẹlẹlà kíní yẹn lè gan lára wọn o lè gan islam wọn lè kókókókókó abá yìí máa bọ̀ fún. Bàbá iná máa yá àlísà ẹ̀tọ́ ẹ̀ dàrú máa. Ètí ń gbé àdéhùn nínú ọmọ ọdọ́kọ ọmọ àwọn jòkóti àwọn obìnrin méjèèjì. Wọ́n ìsà bítọ̀ ìrìn àlàrà sí ìdáhùn máa. Obìnrin yìí ní ẹ̀mọ̀ tó ń rí lára àwọn obìnrin méjèèjì ni pé. Bìtọ́ ìrìn yẹ̀tì wọn. Ó ní ẹyẹ ńlá ńlá kan ọgbà lẹ́yìn kínní. Aláyọ̀. Ó ní ìyẹ́ tó fẹ̀. Ẹyẹ kẹ́lẹ́ bà lẹ́yìn kejì. Òun náà ní ìyẹ́ tó fẹ̀. Wọ́n yìí sá bìtọ́ ìrìn ilẹ̀ Áwálì. Ẹyẹ tó bà lẹ́yìn alákọ̀ọ́kọ́ ni. Yankun ọ̀sà bímọ Ọpọlọ obìnrin àkọ́kọ́. Wàsálì. Olówó fi ẹnu rẹ̀ sá ọpọlọ rẹ̀. Yóò jẹ ọpọlọ rẹ̀. Yóò tún fi ẹnu rẹ̀ bọ etí rẹ̀. Yóò tún mú kẹsẹ́ ń bẹ̀ bí omi. Bẹ́ẹ̀ lọ́bìnrin òun pariwo yé ara ni òun. Obìnrin ọlọ́kejì. Yàwó alẹ́ ìmọ̀ ẹbí jẹ̀lẹ̀ ẹ̀yìn. Ìyá tiẹ̀ ìyá àkọ́kọ́ ó fi ṣe ọ́mbrẹ́là sẹ́yìn obìnrin kejì. Yàwó alẹ́ ìmọ̀ ẹbí jẹ̀lẹ̀ ẹ̀yìn. Ìyá ọlọ́kejì ó fi ṣe tébùrù dé yẹn bí jẹun dáyìn ní kẹ́kẹ́ ó fi ṣe é ṣe tóbìnrin yìí bá jẹun tán níbi ìyá alákọ̀ọ́kọ́ yóò nà án báyìí tó bá tún ní ìdí ọ̀pọ̀ ọbẹ̀ yóò fi ìyá kejì fi atẹ́gùn sí i. Yàwó ọlẹ́ yẹn. Yóò fi ìyá àkọ́kọ́ yóò fi gbé oúnjẹ fún un. Ìyá kejì ni ọmọ fi fẹ́ atẹ́gùn sí i. Alákọ̀ọ́kọ́ òun fi ẹnu rẹ̀ sá ní ọpọlọ. Yóò sì fi ẹnu òní fọ́ nínú etí yóò fa omi kẹjá níbẹ̀. Èyí ń pariwo ònira èyí ń pariwo òdùnú. Ibì kẹ́lẹ́ wọn sì jọ wà àyè kẹ́lẹ́ wọn jọ jòkó sí. Wà kọ́ láti ìlìlì wúlé. Obìnrin ni màá fi ọkùnrin obìnrin alákọ̀ọ́kọ́ ni. Máa sa lílí ti ìyá sí ìlí kàràmà. Máa sa lílí ti ìyá sí ìlí kàràmà. Irú dáadáa wo ni wọ́n ṣe fọ́lọ́ ń bò fún gbádùn tó báyìí. Lèmi ti yá sí ilé kọ̀ọ̀rọ̀ rẹ̀. Má bàbá yìí. Kọ́lá ti kálẹ̀ ní bídárì ìdúlé àìsàn òjò. Ó wọ̀ ṣe dáadáa kan. O ò ní nọ́bìlà kan. O ò ní tẹ̀sùbà kan. O ò ní sàárà kan. Àmọ́ tóun ṣe tóun lé òkúun ṣe tóun fi pàdé àánú ọlọ́run ni pé. Dárì bí dùn ní ẹ sáwùjọ́. Gbogbo ọmọ ti lé òǹkà ló ń níhu tó àṣẹ ọkọ òun ò da kọjárí. Kúntù. Mo ti àtàlà wo. Àdáhùn ti ń bẹ̀rẹ̀ àárín òun pẹ̀lú ọkọ òun. Ọ̀bàjẹ́. Àmọ́nà ọkọ òun òun gbé fẹ́lòmíì. Ẹ̀yin obìnrin. Ẹ̀yin obìnrin. Ìyá ẹni tó lè náwó yín pé ẹrù tó kọ ìdì tó dì pamọ́ sí lọ́dọ̀ ẹlòmíì ò tú rí. Ẹlòmíì ò tú ẹrù tó kọ ìdì pamọ́ sí lọ́dọ̀.
ça ne va lui donner mal aussi. Et on pourrait dire une interview elle est où? On sait nous faire le mieux les filles. Ah ah. Ah bah, elle a mis tout à nous dans un passeport pour nous en tête de bonne chance. Mon père, nous n'y a pas tout. A deux ou alors, on est venu à deux ou alors, quand tout le monde est à la ou. On croit qu'on t'y pisse, mais n'est-ce pas? C'est plus honnête, on a sa tonne d'aide qui est pour Kamita. Non, il nous, il nous, il l'on télé, là encore, l'on vient dans le maïs. Ou à Bodia, à la guitoria, et Bilia. On est dans ton roi, t'as de la. Ou à la, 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 à la. On est tombé, c'est tombé, on va nous. Bravo. Ou encore la télé, les Akari. Oh, bien, les Kéti. On est kilo de. Mais, on est fini d'ailleurs. Ou encore la télé. Ah, son mot. Et les contours, ils m'ont attendu, Solia. On est tombé, ils m'ont attendu, Solia. Pas d'assez. Et les contours, ils m'ont attendu, Solia. Ou encore la télé, Solia, ça au jeune. On est encore où? À fin, on fait. Il est là, il
inda sabia wi ko kere laye abi kan bu opo to da du bori wo lo gbo wa inda sabia ara lo ro jo re akoko nu wa li ba so a opo ori kuri tori wa le lo mo bi jin jo ni o lo tun pa wo re re lo bi wa li ba so a ara ni to lo wo ni o ro jo re wa ori gbe ade un ko foju re wo to da ara fun osi wa li bu wa da o opo to opo kan re ro bébé bá lọ ka ọmọ lórí ẹja dáná sunmọ tó wọ kì látọdọ rẹ o ọlọrun ló rojọ rẹ. wà á ní bùwá dẹkú náà. ọ̀rọ̀ ní gbogbo ẹ̀ pátá. ìlà ayé kàkà láàlẹ̀ o bẹ̀sẹ̀ ó là. ẹni mo ní wà sínú. wà sínú eléyìí o. kálukú sì ti gbọ́. kó ọ̀rọ̀ náà ti gbọ́ tiwa. adéhùn dọ̀wọ́ wa o. adéhùn dọ̀wọ́ wa o. àwọn corporate guy. àwọn corporate guy. èyí jẹ́ tún mú alọ́dún yìí dáa. ọlọ́run ọmọ èyàn tí ó sàǹfà níbi eré yìí. bẹ̀rẹ̀ láti ẹni tẹ́ ibi sasájú. bẹ̀rẹ̀ láti ẹni tẹ́ ibi sasájú. ayé yóò ní burú láyé. ayé yóò ní burú láyé láyé. èyí tó kù làdúrà dẹ́kun bẹ́ẹ̀ kìí. ìwọ tó o bá mọ̀ pé bùkátà rẹ ti bí á tẹ́. ìwọ ni kẹ́ni ó dìde máa lọ. ìwọ tó o ní nǹkan fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run máa lọ. ìwọ tó o ní nǹkan kan mí sọ fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run máa lọ. àmọ́ ọ̀tọ̀ bá ní ìdílé mi lójú kó sí. àmọ́ ọ̀tọ̀ bá ní nǹkan gbà lọ́dọ̀ ọlọ́run wọ́n dà bí kò dìde sókè mi lójú kó sílẹ̀ kẹ́dẹ́. Ya Allah! Ya Allah! Ya Annan! Ya Annan! Ya Mannanu! Ya Mannanu! Ya Zalijal Ahadi wal Ikrami! Ya Zalijal Ahadi wal Ikrami! Aya put down on it! Ya Abed Umar Adalam! Yukun ala bikum mutasamu! يكون مكرا بكيفا يكون فيكون إنما أمره إنسى على دشيا أي يقول له كن فيكون سيامين أميسا آمين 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 الموكي أول فاني جوكو أول فلاك أول فان جوكو أرمى جيفانيرا أولو أرمى جيفانيرا Baba wa olukolu. Baba wa olukolu. Ọlọ́njẹ́ máa wà dáadáa. Olúwọ́njẹ́ máa wà dáadáa. Àwọn àfáà mi tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wọn. Àwọn àfáà tí wọ́n ń bẹ lẹ́gbẹ́ baba wa olukolu. Baba wa Imamu Azam. Baba Imamu Azam. Ọlọ́mọdàmọ yín o. Olúwọ́mọdàmọ yín o. Bákan náà baba wa tí wọ́n bá ọ̀rọ̀ lẹ́nu wa. Baba wa gbà tí wọ́n bá ọ̀rọ̀ lẹ́nu wa. Baba wa Adémọ́lá. Baba wa Adémọ́lá. Àti baba mi tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wọn. Alájọ ayé ọ̀bẹ. Àti àfa wa olówó. Àti àfa wa olówó. Àti àfa mi bákan náà. Àti àwọn àfa wa tí àwọn náà ń bẹ pẹ̀lú wọn bákan náà. A fojú di ẹnìkan. A fi ojú di ẹnìkan kan. Ọlọ́run wọlá ní oṣù táwa yìí. Ọlọ́run wọlá ní oṣù kẹta wa ń bẹ̀ yìí. Ìdùnnú gbogbo ògbà. Ìdùnnú gbogbo ògbà. Ọlọ́run náà bá ń ṣe fún yín. Olúwa bá ní ṣe fún yín o. Alálùkọ Hani. Ìwọ tó ń bá kájà wa pọ̀ tẹ̀ lọ́wọ́ lájú àyè mọ́sàn-án. Ọtún sítáàtì rẹ̀ fẹ́lò míì. Àwọ̀ ọ̀sán la fi mú wá. Ìlà ìdásílá ìdá àdílá ọ̀wọ̀ ó fi Ramadana ti ń gba ìbúra. Kò sí ń tó ọba fi béèrè tọ́lọ̀ òun ní ṣèkan náà. Kò sí ń tó fi béèrè tí bùkátà ni òní bíyá. Àdéhùn tẹ́mi náà gbọ́dọ̀ ń ṣe kí n tó ṣe wá sí àdéhùn. Òun náà lè bí náà fẹ́ múṣẹ. Ẹgbà. Wọ́n ní ẹgbà. Kí n mẹ́yẹ rẹ̀. Ẹ fún àwọn tí ẹ bá lágbára ti fún. Ẹfọ tó sáàtì. Ẹfọ tó sáàtì ẹ̀fọ́ kárí. Ọ̀dọ̀ àwọn ẹ̀yà wa ń bẹ̀ wọn. Ọ̀dọ̀ àwọn ẹ̀yà wa ń bẹ̀ wọn. Ẹ̀kọ́ fẹ́ nìkan bẹ̀. Ẹ̀kọ́ fẹ́ nìkan ẹ má ti pin níṣẹ́ o. Ẹja parí wá sí. Ẹni tí mo ní okó fún ọ̀tọ̀ bóò ló ti ń fàṣì léwé. Níbi tí mo ti ní. Níwájú àwọn bàbá yà yín. Ẹ̀kọ́ fáwọn yẹn bẹ̀. Ẹ̀kọ́ fáwọn yẹn bẹ̀. Ẹ má ti pin níṣẹ́ o.
Esi ma ti lo do wa. Wo to lo pa ni o kari. Wo to lo pa ni o kari. Bi sanu elomi. Bi sanu elomi. Nibi ti mo koju si. Nibi ti baba wa gba lo ma da koju si. E fo fun ame. Ayo wa creative, won e ko fun ame. Adeun temi na bodo nse. Adeun ti baba na bodo nse.